Aláàfin làgbà ọba ẹ mọ̀ jìntì. Kábíyèsí tó sọ wípé Ọọ̀ni ni bàbá Aláàfin. Wọ́n bá ń bi kábíyèsí pé kábíyèsí o, ǹjẹ́ lè fìdí ìtàn múlẹ̀ pẹ̀lú ẹ̀rí? Èsì tí kábíyèsí ó padà fọ̀ ni pé èèyàn bá wá sí péjì àwọn wá kọ́mẹ̀ntì náà dandan àwọn búlọ̀kù ẹ̀ bẹ́ẹ̀ bá búlọ̀kù ẹ̀ Facebook ẹ̀ lè búlọ̀kù ẹ̀ lé ayé ẹ̀yin bẹ́ẹ̀ dà. Ṣùgbọ́n má gbàgbé ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ bá léra yín sórí igbá ayé ọ̀nà yín nàkúnà. Aláàfin làgbà ọba ẹ mọ̀ jìntì. Ó ní mo fi sọ̀rọ̀ nípa oríkì Ìbàdàn kan bẹ́ẹ̀ bá gbàgbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa náà mọ̀ ṣùgbọ́n tí ò ní wò wákàtí bóde orí bàbá wa ti pàṣẹ fún àgbọ̀dọ̀ sí nígbà wọ́n sì ti wí bẹ́ẹ̀ làwa. Àní wọn máa ti Ìbàdàn wọ́n máa jagun lọ́sàn-án máa jalè lóru ó sì fi dòní nísìnyí jẹ yọ nínú ìtàn wọn wípé Ìbàdàn níbi olè jíjà rí olóhùn. Ẹni ọba sọ yín dé èyí ká tó bọ́ọ̀lì tí ń fúnni lóúnjẹ ẹnì kì í ké jẹ. Bàbá ní nǹkan tọ̀sọ́ wọn ní mọ́tà kí n fi ilẹ̀ bẹ́ẹ̀ yóò jẹ́ mi náà fi ilẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ dákun ẹ má tọ́ bọ̀ wá lẹ́nu. Ó dà mí sàn kó dàrí Edward Oyèdè ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣeun ó jura wọn lọ ìpájìnà sẹ́fọ̀n. Ẹ gbọ́ bí kú bá ń sọ̀rọ̀ àrùn gbọ́dọ̀ máa gbin ni. Kò wá ní dáa káwọn kan tí ò nílé tí ò lọ́nà dá a péjọ àwọn wọn ní a máa pàtàn. Ó wá jẹ́ pé ìyẹn lẹ́ẹ̀ máa dún mọ̀húrú mọ́ wa nírú àsìkò yìí ẹgbẹ́ ń bí wọn nìkan. Tí ká sọ̀rọ̀ Ìjàyè àtàwọn ìlú mi bẹ́ẹ̀ lọ ìmọ̀ jẹ́ ń kó lágbọ́n ẹbẹ̀ wọn àbá ní ká bí yín ta ní ń jó Olúyọ̀lé tí wọ́n fi ń pè yín Ìbàdàn nílé Olúyọ̀lé ta ní à ń jẹ́ báwọn. Tẹ́ ẹ bá wà mò ń tọ̀ ń bolo Olúyọ̀lé ń wà lónìí ìjẹ́ ń bẹ́ẹ̀ nòdílé tí ń jọba nílẹ̀ Ìbàdàn tí ò bá sí ń bẹ̀ bó ló jẹ́ ìgbẹ́ mọ́jẹ̀ ń débẹ̀. Nílùú Ògbómọ̀ṣọ́ lọ́hùn náà àwọn amágàjì kan àná fúra tiẹ̀ jọ wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́tún wọ́n bẹ̀rẹ̀ lọ́sì. Ó wá wù wọ́n títí bẹ́ẹ̀ bá tiẹ̀ bá kàn ẹ̀ ti gbìyànjú bẹ́ẹ̀ tiẹ̀ lọ wá sinimá òkúrí ẹlẹ́mọ̀ṣọ́ ó mọ Ògbómọ̀ṣọ́ ṣe bẹ́ẹ̀ tiẹ̀ fọkànbalẹ̀ wò kẹ́ wo bó ṣe lọ. Ẹ sàrán tí ogun lọ́lá bí Olúgbọ́n bá sọ tó sọ gbogbo ẹnu Olúgbọ́n lọ́gbàá èyí ọmọ àlè tọ̀hún àtọ̀hún rìn wá tòun bá ń bá wa dá sọ̀rọ̀ nílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ń bí olówó mú kú ọmọ awíkótókòtò awíkókó ìwọ lọ wá sọ̀yọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti bẹ̀rẹ̀ Aláàfin erí kìíní kan fín tó tún gbẹ̀nù sí tọ̀yọ́ tí ọ̀kọ́ ìwọ ló bá wọn tó ìtàn orílẹ̀ Ẹ̀gbọ́n àti Ògbómọ̀ṣọ́ ìkọjá àyíká ní ẹkùn òsì lọ́hùn níjọ́ wọn àná Olúgbọ́n la kókó ọbẹ̀ kó máa ṣèdájọ́ ọbẹ̀ máa mójútó bẹ́ẹ̀. Aláàfin ẹ lọ béèrè ìdánwò ó ní iye ìgbà tó fojú ka Aláàfin lọ́dún iye kù àwọn kan láì ta kókó ọbẹ̀ ìwọ dúró lọ́hùn bẹ́ẹ̀ bá gbàgbé èèyàn ló gún lọ lápá Olúgbọ́n èyí dájọ́ ọ̀láṣẹ àti dájọ́ ẹ̀sùn apààyàn ilé ní ọ̀dà o wọ́n kọ́ orísàlẹ̀ di Ọ̀yọ́ kápítà wọ́n lọ gbàdájọ́ rẹ lọ́dọ̀ ọba tó ju gbogbo ọba lọ. Báàmí Bíọ́dún Ògún yìí mo kì í yẹn káàbọ̀ sórí ètò. Ẹ bá ń késàjẹ rẹ ni mo ti tẹ́ lálẹ́ tòní. Ìdájọ́ apààyàn àìdá ń bí wọ́n lọ gbàdájọ́ rẹ lálẹ́ di Ọ̀yọ́. Kódà ìtàn kan fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé ládẹ́tẹ̀ lọ dé nílùú Ògbómọ̀ṣọ́ ààrẹ àgòrò tó náà ń ṣe ìwádìí lórí adé aládìkún ọjọ́ mọ́ ìyá adé aládìkún èyí nílé ààrẹ àgòrò ńlágbàtà fúnṣọ̀ lọ́mọ sọ̀rọ̀. Sẹ́yìn lẹ́wàá bóde lẹ́yìn àtàláàfin jọlẹ́gbẹ́ ṣùgbọ́n bàbá ní ká má sọ̀tàn kankan tó lè da àlàáfíà ilẹ̀ Yorùbá rú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá ìdàgbàsókè ìlú Ọ̀yọ́ Báàmí Ayọ̀dèjì Lékan Abíọ́lá ẹ káàbọ̀ ìdáhùn kan péré tí mo nífẹ̀ẹ́ yìí ni pé bí èèyàn ò bá ṣe mọ láyé ní ṣe é hùwà ìwọ tó o bá bóde tó o wò sùnsùnsùn tó o péré adé sépè ọmọdé fún òrókò ó bojú ẹ̀ kò jẹ́ kọ́ lólúwéré bínú èyí tó wí lálẹ́ yìí wà tẹ́bí ẹ̀ máa wọ̀. ṣùgbọ́n lálẹ́ yìí wọ́n lọ́ bí ìtàn ẹ̀yin olóṣèlú ìdájọ́ bára wa ní gbólóhùn ó rẹ́yìn mọ̀ dàrú tí da gbogbo ẹ̀rú ẹ̀yin lẹ dàrú débi ó dé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kò nílò kí n padà ẹ̀yìn mọ́ kí n máa tọ́jú bàbá wa wó lọ́wọ́ sí kò nílò kí n débẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ n sọ̀rọ̀ tìpínlẹ̀ Ọ̀yọ́ à ń pe gómìnà kan nípínlẹ̀ Ọ̀yọ́ à ń pè ní Àlàó Akálà ọlọ́run dẹ̀lẹ̀ bí èèyàn rí gómìnà Àlàó Akálà nígbà tó wà níjọba nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ àlè kan wọ́n dábìrà fún Ọ̀yọ́ débi pé gbogbo ohun tó jọ mẹ́ẹ̀tọ́ Ọ̀yọ́ ni wọ́n gbé lọ lóògbómọ̀ṣọ́ kò dùn wá àbínú òrà àmọ̀ wípé òun èé sọmọ àlè ni
gẹ́gẹ́ bí Ọláyínká Kásámọ̀ sí dáadáa kó ṣe wí lórí ètò rẹ̀ ètò Akálà yìí sọ máa yìí àwọn ẹja tí wọ́n bẹ̀ ń bẹ̀ kí wọ́n ṣe sí títí hospital wà ó dòkó mọ̀sọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nígbà náà ẹ gbọ́ mi gbogbo olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bó o nítọ̀yọ́ bó o tàbí tó ń ta Láàfin bó o ẹnu mi gbà láti ní bó o ló ṣe fẹ́ ṣe o bó o ló ṣe rìn ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ studio manager wa ń bí Ikani Ogbon wọ́n tẹ iṣáyé náà mi dùn ẹ̀rí kó yàtọ̀ ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ṣe kọ́lẹ̀ sókè téńté studio engineer wa kùndú òsì fún yín tọ́ olóṣèlú wo ló nìkan Láàfin báwo ọba gbogbo ẹ̀ lọ́wọ́ wa lọ́yọ̀ọ́ gbogbo ẹ̀ lọ́wọ́ Ògbómọ̀ṣọ́ tó jẹ́ lu tiẹ̀ ààbọ̀ wí àwa náà wá dákẹ́ pé ìbá kan wá ló kọ yín jẹ́ nígbà òyá ẹpolongo ẹlẹ́ẹ̀kejì àwa kọ̀yìn sí ẹ o nígbà wá fẹ̀yìn bẹ́lẹ̀ tí wọ́n lulẹ̀ Lákàlà wá wò pé Aláàfin Oyo òun wọlé láti wá gbẹ̀san wọ́n lọ gbé bíìlì burúkú yìí ti lọ́balọ́ba yìí ẹgbẹ́ mi gbogbo ọmọ Ọ̀yọ́ Láàfin kò tó pàṣẹ kẹrẹ mọ́jọ́ máa dìbà ẹ mọ́jà dára wa láàmú gbogbo sí ń jẹ́tọ̀ Ọlọ́run tí Ọlọ́run sì gbé ayé ìlé àwọn kan lọ́wọ́ gbogbo bíìlì kan pọ́nlé yìí kò lè ríta má ṣe Ìdùmarè gbogbo ẹ̀yin tẹ́ ń gbìmọ̀ràn ọ̀tẹ̀ ọ̀tẹ̀ yìí rí bẹ́ẹ̀ bá sọ́ra ẹ lọ béèrè tán àwọn Awólọ́wọ̀ tí wọ́n ṣe ń jọ́ kìíní àná ẹ béèrè kí ló ṣẹlẹ̀ sí wọn ẹ béèrè kí ló ṣe wọn kẹ́yìn náà tó ṣe kẹ́ tó ra wọlé ẹ lọ béèrè tán wò kí ló mú wọn kí ló ṣe wọn. bá àmì Ọlásùnkànmí Adéyẹmí bẹ́ẹ̀ ni ẹjọ́ Akálà kọ́ ìbá aláwọn ọmọ náà lé ìgbà mọ̀ ń bọ̀rọ̀ ọ̀rọ̀ lòun bá lọ gbé bíìlì burúkú ọ̀nbóde lọ́ba mú baálẹ̀ Ògbómọ̀ṣọ́ ó mú baálẹ̀ Ìbàdàn lọ́ba láwọn àtàlà àfijọ́lẹ́gbẹ́ láti lè gbẹ̀san ìbò tó dìtì ọ̀wọ́lé tẹ́ẹ̀sì gbàgbé labatún ní gómìnà kan náà táǹpẹ̀ ní Ládọjà tẹ́mọ̀ fáwọn náà ń ṣe é lọ ni wọ́n impeach wọn wọ́n tó dá wọn padà làwọn náà bá gùn lé ètè èèyàn wọn bẹ̀rẹ̀ wọ́n pe bóòdù Kábíyèsí Elédùmarè ìka tó bá bọ́ ni ẹnì kan ìgbé jẹ Akálà Christopher Alao Akálà téèyàn bá tiẹ̀ mọ tó rọkùnrin ọ̀hún lọ́rùn pọ̀ jù Ọlọ́run wọn tẹ̀lẹ̀ fún ìdọ̀bálẹ̀ ni bí akọ aláǹgá ní ń dọ̀bálẹ̀ Láàfin Ọ̀yọ́ lórí kó lè dìbò bí akọ aláǹgá bí ṣe ń lọlẹ̀ nílò òkè èyí ṣe wọ́n ní àfojúrí ni o. bẹ́ẹ̀ sì ni Ọládọjà bákan náà ni kò sí yàtọ̀ gbogbo wọn ní wọ́n gbára Aláàfin ni wọ́n ń wá sọ̀pọ̀ọ̀tì Aláàfin wọ́n lè wọlé bẹ́ẹ̀ bá wá wọlé tán ẹ̀ wà pọ̀ yìí látàrí wípé kò ṣe tíya àbí kò fẹ́ àṣejọba àbí látàrí ẹ̀sùn tó bá rí kó wù mí nígbà wo òkúta fojú Ọlágbolẹ̀ ní ọ̀sẹ̀ bíìlì ọ̀hún ti wà nílẹ̀ bẹ́ẹ̀ pátó wá níjọba Abíọ́lá Ajímọ̀bí Ọlọ́run tẹ̀lẹ̀ fẹ́ èèyàn rí pẹ̀lú àsọtán ọ̀rọ̀ tá a mọ̀ọ́mọ̀ Ajímọ̀bí ló ní ká sọ̀rọ̀ kò sí ní tẹ́tẹ̀yìn ẹ̀bọ́dé pẹ̀lú àsọtán ọ̀rọ̀ tí a mọ ẹnjìníà mi kò lẹ́wọ́ tọ́ kí n máa bá tí mò ń bá bọ̀ bẹ́ẹ̀ bá ń gbọ́ mi ń lé ẹ̀ bá ń kọ́mẹ̀ntì bẹ́ẹ̀ bá ń rí mi wò ẹ̀ bá ń kọ́mẹ̀ntì àbẹ́ẹ̀gbọ́ nígbà Ajímọ̀bí dé pẹ̀lú àsọtán ọ̀rọ̀ ẹ má bínú pé kíní ọ̀hún ṣe kọ́lọ́kọ́lọ́ tálàwà ẹja Ikani Ogbon ìkànnì tó filẹ̀ alábàlà àtètò rọrùn kàbá yìí àbẹ́ẹ̀gbọ́ Ajímọ̀bí dé sẹ́yìn tàgbé kò ṣẹlẹ̀ rí òun ló làsọtán ọ̀rọ̀ ṣùgbọ́n náà àsọtán ọ̀rọ̀ kò tó Ajímọ̀bí tẹ́ ẹ lo gbogbo ọdún tó lò ẹ rí pé kò tiẹ̀ débẹ̀ rárá kò débi ọ̀rọ̀ lọ́balọ́ba orí kékeré ọjọ́ mọ̀tẹ́kọ́ ńlẹ̀ ọgbọ́n tó gbọ́n ọjọ́ mọ̀tẹ́kọ́ ńlẹ̀ mọ̀ tó mọ̀ kò tiẹ̀ débi à ń fojú ládéládé gbolẹ̀ ẹ̀ sì rí kórìí rẹ̀ ní kò ṣẹlẹ̀ rí ti bẹ̀rẹ̀ ọmọ ọlọ́dún mẹ́jọ àkọ́kọ́ fẹ́ẹ̀ gbàgbé sẹ́kẹ́ wá sọ̀rọ̀ tẹ́ńjìnìà tèyí Abíọ́dún ọmọ ti Mákindé gbogbo campaign látàrí SDP tẹ́ débi adé lónìí pẹ̀lú bó ṣe jẹ́ wípé pàdé lọ́balọ́ba tẹ́ mọ̀ pé mo sọ́njọ́ sí gbogbo ń tẹ́ ẹ̀rí ẹ̀dá lára ọlá Aláàfin ò lè dínkù ara yín lẹ́yìn yẹpẹrẹ o torí pé pípàdé ò ṣe wáyé ọ̀nà tó bẹ́ẹ̀ ni gbogbo àwọn olóṣèlú sì tún wá ń dọ̀bálẹ̀ Aláàfin ẹ gbà wá bó o lá sọ̀rọ̀ yìí sí bẹ́ẹ̀ lórí ẹnjìnìà sì kí Abíọ́dún ọmọ Mákindé èyí tó jẹ́ gómìnà wa lónìí wọ́n dé lu Ọ̀yọ́ ilẹ̀ Ọ̀yọ́ ò sì yọ̀ wọ́n ilẹ̀ Ọ̀yọ́ tiẹ̀ lẹ́yìn gbágbá ni wíwọlé ẹ̀kíní ṣẹlẹ̀ nígbà tó yá tó pẹ́ lọ sàá tó ẹni ó bá ṣẹ̀ kíní tó dáa ẹ̀sẹ̀ wa ń bẹ́nu ká fún kejì bí
bẹ́ẹ̀ bá mọ̀ ẹ lọ béèrè wò nínú òbò ó gbé ẹnjìnìà Ṣèyí Abíọ́dún Mákindé wọlé ẹlẹ́ẹ̀kejì Ọ̀yọ́ dìbò bíi kàásì nǹkan Ọ̀yọ́ dìbò bíi rẹ́rẹ́ n ò fẹ́ rírù kò bẹ́ẹ̀ kódà èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí gbangba ẹnu mi gbà á mo wà nínú àwọn Ṣèyí Mákindé volunteer bẹ́ẹ̀ ni SMP èmi gẹ́gẹ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ nù wọn unity mi wọ́n takú bẹ́ẹ̀ ni àníṣe ẹnjìnìà Ṣèyí Abíọ́dún Mákindé ni n ò sympathy kankan àmọ́ olóṣèlú ní gbogbo wa wọ́n mẹ́ni bá dáa káwí àkókò lè fi ṣáyà nínú àwọn alẹ́ ẹnjìnìà Ṣèyí Mákindé ọ̀wọ́lé wọ́n sì wọlé ẹ̀kejì tí wọ́n ń lò lọ ìgbàlá ni ẹnìkan ìlàyé bẹ́ẹ̀ ọdún mẹ́jọ ẹwẹ̀ ń pé lọ lẹ́yìn ilé ìgbìmọ̀ asòfin bá lẹ́ẹ̀ kóra ayé jọ lẹ́ bá wò sùsù èmi tiẹ̀ kọ́ béèrè bíìlì tẹ́ ń pariwo yìí sí executive bill ni láti ẹ̀kọ́ mọ̀ pé ọ̀dà gómìnà ló ní pàṣẹ báyìí àbíbò ni speaker ní ṣe é wò sùsù tí káwọn kan sòdí tí ó sì ní ọmọ fẹ́ sponsor ru bíìlì báyìí ìbéèrè táwọn abira wa ni pé kí ni nǹkan fẹ́ gé ní bẹ́ẹ̀ ẹja ló bẹ́ẹ̀ kó tó lè sponsor ru bíìlì báyìí kí ni nǹkan fẹ́ gbà ń bẹ́ẹ̀ àwa wòlò àwòbọ̀ gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ pè jókòó kí kinní ọ̀hún ó lè bà ó lè ṣe ẹ̀dẹ̀ lójúmọ́lẹ̀ àyè bẹ́ẹ̀ kọ́ nǹkan ṣe kábíyèsí nǹkan ó yí padà orí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni ó tiẹ̀ ṣe mí bí kí n sọ̀tàn tá a rà lálẹ́ tòní ni àwọn ọba tí wọn ò gbà náà bá lẹ̀ débi ọba wọn bẹ̀ ńlẹ̀ ẹ̀ ń sọ ń rògbò kẹ́ lọ bèrè ń rògbò ẹ lọ jàyè kẹ́ lọ bèrè ìtàn wọn bẹ̀ okùn mi kí n dé gbogbo dẹ̀m ni àbá sọ̀rọ̀ bó la pé ikú ẹ̀gbá gan-an ikú ẹ̀gbá gbogbo àwọn oníròkò àwọn ìwé tó ní wọ́n bẹ̀ ńlẹ̀ wọn ò wá wọbì kankan nínú bíìlì àwọn ará àwọn olóyè kò lóko láti Ìbàdàn olóyè kò lóko láti Ìbàdàn wọ́n sì ń wọnú ẹ̀ ẹgbọ́ o ẹ̀yin olóṣèlú èmi ò ní yé tẹnu mọ́ gbogbo tá a bá ń ṣe láyé ká máa rántí àtúntò mo wá wò wí ọ̀hún mo jókòó mo sì rẹ́rìn a mà dúpẹ́ lọ́wọ́ elédùnmọ́ ó dà pé ṣe wọ́n ti fi kíní ọ̀hún ṣe kí n wọ́ fẹ́ jẹun fún ọ ẹ bá ti wo number 1 2 3 kí wọ́n ṣe tó ẹ wo number 4 ẹ wọ bá ti ń bẹ number 4 ẹ bèrè kọ́ ọmọ boni speaker àwọn Ìbàdàn ẹ wò fẹ́ ṣe kóra wọn dà bẹ́ẹ̀ àwọn ọba tí ò nílùú wọ́n sì fọ́sọ̀ yọ Aláàfin ọ̀gbà gidi kọjọ kan wọ́n láwọn kó bíi mẹ́ta àwọn kó wọbẹ̀ láwọn Ọ̀yọ́ Mèsì tí wọ́n gbọ́ bá lẹ́bù míì lọ. ayé yípo torí káwọn kan wò wípé ẹ jẹ́ ń fún yín lápẹ̀rẹ̀ kí n fún yín lápẹ̀rẹ̀ àwọn Ọ̀yọ́ Mèsì èso lóye lásán wọ́n gbọ́ bá àlùbù míì lọ ẹnu mi gbà ní. kí n mú olóyè ọ̀nà sókun ẹ jẹ́ mi fún yín lápẹ̀rẹ̀. a ti rí ìgbà tí Aláàfin mú orí kò yìí ó fi ṣe ọ̀nà sókun bá a ṣe gbọ́ náà tán ṣùgbọ́n ṣé wọ́n á dá àwọn èèyàn mi lẹ̀ ni a gbọ́ pé tọ́sẹ̀kùn òru kan òní bàbá padà sí ìlú wọn lọ́hùn ká tó wá fẹlòmíì jẹ Ọ̀yọ́ Mèsì jọba àlùbù míì lọ a sì fagídí àmọ́yọ bíi mẹ́rin péré kò dà bẹ́ẹ̀ kò ní sí ìyọnu òbẹ́ mi ń sọ ọ́ fún yín àìkórí olóbá kìkì odó bẹ́ẹ̀ la ìkórí ọlọ́kìkì ọlọ ètè tẹ̀ ń pa kálẹ̀ tòní ọ̀rọ̀ Aláàfin tọ̀yọ́ ó dòkè o orí kọ̀ọ̀kọ́ ìgbà àwọn ń gòkè ìdìtẹ̀ òkè ní òkè orí kòkòrò ẹ̀rí bíìlì eléyìí Ọ̀yọ́ ọmọ Aláàfin ti pàṣẹ pẹ̀lú ọmọdé ọmọ àtìbà ẹja fọwọ́nú ẹja kú lórí ẹ̀ báwọn alálẹ̀ ṣe ń bẹ elédùà ń bẹ kò lè ríta ẹ má wọn gbàgbé mò ń tẹnu mọ́ gbogbo bó ṣe rí orí ẹ lè kàn Aláàfin bẹ́ẹ̀ ni lágbàá tibẹ̀ kí n tó máa palẹ̀ tòmọ́ lásàlẹ̀ tòní ní òjé máa kìlọ̀ fẹ́yìn orí adé kan bọ̀ bí mo ṣe wí hun ọgbẹ́nu mi ìfọ́mọ Yorùbá ni mí wọ́n ní ìjọ adá fẹ́nu ọmọ bàbá mi pàdé mọ́ ṣùgbọ́n kìlọ̀ tí mo fẹ́ fún yín ẹ má lera yín sórí igbá ẹ má pàtẹ ara yín sórí igbá bẹ́ẹ̀ bá lera yín sórí igbá tẹ́ ẹ pàtẹ àwọn èèyàn nà yín o bẹ́ẹ̀ bá pàtẹ ara yín sórí igbá àwọn èèyàn nà yín gan ni o lọ́jọ́ Monday sẹ́mọ̀ pé mo sọ nípa ọba kan ní mo ní kí n ti máa nù ní alánà kò tó mọ̀ pé òun jata títí rẹ̀ ń sàrọ̀ sí nígbà tó bá ó yẹ kó máa pẹ̀tù sí nǹkan kó máa pẹ̀tù sí lù ú ẹ má jẹ́ ó tú ẹ má jẹ́ ó bàjẹ́ tó bá ń bọ́ sórí ayélujára ó jẹ́ kó nǹkan gẹ́gẹ́ gan ní wà ń pa ìtàn tó lè da nǹkan rú sẹ́mi pé wọ́n léra wọn orí igbá nù àwọn èèyàn sì yọ owó wọn tààrà níkànnì yìí
wọ́n fi post ọba kan hàn mí kò ní wù mí kí n dákọ̀ fún dìkan àti dìkejì. mo wá sọ fún amójútó ìkíní wa níbí pé bá ń béèrè lọ́wọ́ kábíyèsí náà pé bàbá níta ẹ wí yìí ẹ dákun sẹ́ ẹ lè pàtàn fún wa pẹ̀lú ẹ̀rí àrídájú torí kíní kan bẹ́ẹ̀ ń bí ọmọ Ọ̀yọ́ o àwọn ọmọ Ọ̀yọ́ àwọn sọ fún yín pé níta àbá wí ẹ̀rí rẹ̀ ń bẹ ńlẹ̀ ni o àwọn ò ní sọ̀rọ̀ láì lẹ́rìí. mo wá ní wọ́n bá ń béèrè kábíyèsí tó sọ wípé Ọọ̀ni ni bàbá Aláàfin wọ́n bá ń bi kábíyèsí pé kábíyèsí o ǹjẹ́ lè fìdí ìtàn múlẹ̀ pẹ̀lú ẹ̀rí. èsì tí kábíyèsí padà fọ̀ ni pé bẹ́ẹ̀ èèyàn bá wá sí péjì àwọn wá kọ́mẹ̀ntì náà dandan àwọn búlọ̀kù ẹ̀ bẹ́ẹ̀ bá búlọ̀kù ẹ̀ ní Facebook ẹ̀ lè búlọ̀kù ẹ̀ lé ayé ẹ̀yin kẹ́ ẹ dáa. ṣùgbọ́n má gbàgbé ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ bá léra yín sórí igbá ayé ọ̀nà yín nàkúnà. èmi ṣèwádìí bẹ́ẹ̀ ni èmi ṣèwádìí yàtọ̀ fún ṣèwádìí mo mọ̀ yín dáadáa mo mọ̀ yín dáadáa orí bí n bá tiẹ̀ rántí gbogbo nǹkan wọ́n rántí wípé ẹ ti wá lu Ọ̀yọ́ rí nígbà ayé baba wa Adéyẹmí kẹta ẹ fẹ́ gbadé kí baba ọ̀ràn yín lọ nínú òfin tí fi ní ìjọba pàtàkì nínú ẹ̀ ni wípé ọba gbọ́dọ̀ jẹ́ni tí ó fìtì físíkálì tí ò lálẹ́bù